jeti fola. Egun idile ko simo, ayo loku miku. Awon baba ti jeso, eyi wan kan awon mo. Sugbon emi ranu ba, ni mo se jajaye. Ewa ba mi dupe, tori ko gun ti se. Ewa ba mi dupe, tori pe gun idile ko simo. Ewa ba mi dupe. Tori para mi dayo. Para mi ti dayo. Tori pe shuti mo pe igbeyin ohun inu na ni. Lo she wadi kura. Ohun dode. Ohun wadi kura. So I just